bọ́dún yìí ṣe ń parí lọ o tó ń lọ sópin ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ mi o pẹ̀lú ẹbí mi. Bọ́dún yìí ṣe ń parí lọ o tó ń lọ sópin ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ mi o pẹ̀lú ẹbí mi. Orin ìdùnnú ni mo fẹ́ o. Bọ́dún yìí ṣe ń parí lọ o. Bọ́dún yìí ṣe ń parí lọ o tó ń lọ sópin ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ mi o pẹ̀lú ẹbí mi. Bọ́dún yìí ṣe ń parí lọ o tó ń lọ sópin ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ mi o pẹ̀lú ẹbí mi. Orin ìdùnnú ọmọ tayọ̀ ọgbọ́n mo dé o. Ajẹ́gà ní àtayọ̀ ń ròyìn pẹ̀lú ọgbọ́n o. Bó bá jẹ́ ti kápẹ́dé alákẹ́ ní èké pé o. Àwọn tèmi ti dá mi mọ̀ tí n bá ti dóde. Ẹkún ìfẹ́ ṣe púpọ̀ a ò ní súra wa. Èmi kọ́ mo mọ rírì rẹ̀ ó ṣe ọlọ́run. Bọ́dún yìí ṣe ń parí lọ o fi ṣọ́ ẹ̀ṣọ́ mi. Tẹbí tará tójúlùmọ̀ kọ́lọ́hún ṣọ́ wa. Bọ́dún yìí ṣe ń parí lọ o tó lọ sópin ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ mi o pẹ̀lú ẹbí mi. Oore tí mò ń bèrè óyè ọlọ́run ṣe fún mi yá Rọ́bì kọ́dún yìí tó parí o. Oore tí ó kọ mọ̀ táyà máa bèrè o pé oore ìdùnnú báwo ló ṣe jẹ́ o. Oore tí ó kọ tá láyà ni mo fẹ́ o. Yá Rọ́bì bọ́dún yìí ṣe ń parí lọ o. Bọ́dún yìí ṣe ń parí lọ o kẹ́mi má parẹ́ mọ́. Bọ́dún yìí ṣe ń parí lọ o tó lọ sópin o. Ọ̀pọ̀lọ́lá ìṣọ́ ẹ̀ṣọ́ mi ni. Oore tí mò ń bèrè lọ́jọ́ tó ti pẹ́ o àti èyí tí mo tún bèrè lọ́dún tó parí lọ. Ọdún yìí tún ti ń kọlẹ̀ ọlọ́run dákun má jẹ́ kí n tún bèrè lọ́dún tó wọlé bọ̀. Ọdún yìí ti ń parí lọ oore ìdùnnú mo fẹ́ o. Bọ́dún yìí ṣe ń parí lọ o tó lọ sópin ọlọ́run fi ṣọ́ ẹ̀ṣọ́ mi o pẹ̀lú ẹbí mi. Bóyá kò ní dì mí mẹ́rù lọ bó ṣe ń parí lọ. Oore kò ní dì mí mẹ́rù lọ bó ṣe ń parí lọ. Sọ pé kò ní dì mí mẹ́rù lọ bó ṣe ń parí lọ. Oṣù bàbà tó dé bó ṣe ń parí lọ. Kẹ́mi má ṣe mọ̀ bànújẹ́ bó ṣe ń parí lọ. Má jẹ́ rógun àìmọ̀wọ́sẹ́ bó ṣe ń parí lọ. Má jẹ́ rógun àtìmọ́ bó ṣe ń parí lọ. Kí má ṣe rógun àkóbá bó ṣe ń parí lọ. Kí má ṣe rógun àìmọ̀wọ́ bó ṣe ń parí lọ. Ogun ń bọ̀ o bó ṣe ń parí lọ. Kó má ṣe jẹ́ ti tèmi bó ṣe ń parí lọ. Ikú ọmọ ò ní jẹ́ tèmi bó ṣe ń parí lọ. Ikú ọkọ kì í ṣe tèmi bó ṣe ń parí lọ. Ikú aya kì í ṣe tèmi bó ṣe ń parí lọ. Ọjà mi ò ní dojúrú bó ṣe ń parí lọ. Ilé iṣẹ́ mi ò dẹ̀ ní jóná bó ṣe ń parí lọ. Ogun bọ́dún ṣe parí ló parẹ́.